Welcome to Culture Africa TV. Aláìlúwà bàbá wa Mama Badagry ọba Akran tí Aláìlúwà ń ṣojú fún ààrẹ olùdásílẹ̀ àti ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams àti aya rẹ̀ tí wọ́n jogún wà. Gbogbo ẹ̀yin ládéládé tó wà ń kalẹ̀ lórílẹ̀-èdè yìí àti ẹ̀yin ọmọ ìyá wa ní orílẹ̀-èdè Benin, mo kí ajá bá gbogbo orílẹ̀-èdè o. Aṣojú ìjọba ìpínlẹ̀ lórí ètò àṣà àti ìṣe tí Director wa ṣojú fún, Director of Art and Culture, èmi náà tún kún ààrẹ láti lù ní lọ́gọ̀ ẹnu pé ẹkú àkọmọnìyàn ṣe. Náà fún gbogbo ọmọ ẹgbẹ́ OPC, OPU àti Olókun Foundation lápapọ̀, mo kí pé ẹkú àṣeyẹ. Ọlọ́ṣun ó ṣọ̀ṣun, kí Mùsùlùmí ó kírun, kí gbàgbọ́ orí ṣọ́ọ̀ṣì, ìkan òdì kan lọ́wọ́ o. Òfin Nàìjíríà fààyè gba kíkálukú ó ṣe tiẹ̀. Mo rò pé lẹ́yìn Ọ̀ṣun Òṣogbo ní ìjọba ìpínlẹ̀ kan tún kún ìpínlẹ̀ tó ń fún ìṣẹ̀ṣe lọ́lídé. So a kí ẹ̀yin agbátẹrù ètò náà. So nígbà tí ó bá tún fi di àmọ́dún, religious tolerance á tún ti rinlẹ̀ sí lórílẹ̀‐èdè wa. Mo kí Adélébáre Àrìnàkórè àkòrí àbíbí.